tó dá wà àjíǹde àárọ̀ máa jẹ́ o igúnnugún láwọ àtẹ́kà àkàlà láwọ àtẹ́gbà ọjọ́ ogúnnugún ti tẹ́ lọ́wọ́ Olódùmarè ló ti ń tẹ́ káàkiri ayé Ọlọ́run ní jẹ́ tẹ́ àníkàbùkù láṣẹ Èdùmàrè ìbànújẹ́ ò ní wọlé wa àlàáfíà òjò túra òjò òbùkún yọ̀rọ̀ sí wa lórí òjò àwọn lọ́rọ̀ lónìí àwa náà rí pa rẹ̀ bíntín ṣùgbọ́n láwọn ibì kan wọ́n lọ́rọ̀ wà gbàrà jákèjádò àgbáyé mo ti kí gbogbo ọmọ kóòtù òjìrè bí àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi àjàwó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ fẹ́ni tó ẹ̀sẹ̀ ń wò mí tàbí gbọ́ mi fún ìgbà àkọ́kọ́ aburú ò ní ṣe yín o nǹkan ò ní ṣe kò ní sẹ̀mí yín gbogbo àwọn èso tó tara yín jáde ò ní mọ̀ nira ẹ káàbọ̀ sí àkọ́tún ètò bẹ́ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n ṣe ń wọlé ẹ bá mi láì bẹ̀sùbẹ̀gbẹ́ bá mi pín prógráàmù yẹn kó délé kó dóko kó dẹ́sẹ̀ kúkú kó dọ́nà jíjìn a fẹ́ bára wa sọ̀rọ̀ lónìí mo lè má sọ ohun tó fẹ́ kí n sọ ṣùgbọ́n mo nígbàgbọ́ pé a fẹ́ bára wa sọ̀rọ̀ lónìí lánàá ni ìròyìn ọ̀hún jáde pé Aláàfin fagilé oyè kan tí wọ́n jẹ lórílẹ̀‐èdè Brazil ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló wá sọ̀rọ̀ nípa rẹ̀ mo wá rí i pé ó yẹ kí n sọ gbólóhùn kan tàbí méjì lórí ẹ̀ ńlọ́jẹ̀ ń sọ wípé ibi tí wọ́n sọ̀rọ̀ gbá lè mọ́ ó lè mọ́ yí ọ tàbí ó lè mọ́ dùn mọ́ nú so mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí now ọ̀rọ̀ oyè ọ̀hún bò ló ṣe lọ response àwọn ọmọ káàárọ̀ oòjíire ńlọ fẹ́ mú mi dá sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n torí Sahara reporter ni mo ti rí news yẹn Sahara nìkan kọ́ ló gbé ọ̀pọ̀lọpọ̀ news outlet náà ló gbé ìròyìn ọ̀hún ṣùgbọ́n kọ́mẹ̀ntì lórí ti Sahara reporters ó ní wọ́n lọ síbẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹ dákun torí Ọlọ́run ẹ bá mi pín program ọ̀hún kó lè bá débi tó yẹ kó dé kó lè jẹ́ iṣẹ́ tó yẹ kó jẹ́ láàrin ìṣẹ́jú kan náà ní kẹ́ ẹ fi bá wọn share program yẹn within 1 minute péré ní kẹ́ ẹ bá mi fi pín ẹ má bínú àsọ òpẹ́ lóko bẹ́ẹ̀ rí ẹ má bínú make una no bínú so now ẹ máa wo wípé irú oyè wo ni ta ló fi ìyàn joyè níbẹ̀ náà lè ti máa rí pé ìran káàárọ̀ oòjíire kọ́ lóun mẹ́jà a ní ṣòro pẹ̀lú àwọn ọ̀dọ́ tí wọn ò kí ń fi ara balẹ̀ láti mọ tó ṣẹlẹ̀ kí wọ́n tó máa judge kí wọ́n tó máa comment now n tí wọ́n rí lélẹ̀ o breaking Aláàfin Ọ̀yọ́ declares chieftaincy title given to Brazilian Yemaja worshipper null and void kọ́mẹ̀ntì àwọn ọmọ káàárọ̀ oòjíire yóò yà yín lẹ́nu mọ́ ń bọ̀ o mo fẹ́ jẹ́ kẹ́ bá mi share program yẹn ni o láàrin ìṣẹ́jú kan bẹ́ẹ̀ tí ì bá mi share ẹ̀ kò sì dáa bẹ́ẹ̀ torí pé kú iṣẹ́ ni mo rí iṣẹ́ yá
Ní wàrà wa sì lágbára Ọlọ́run. All right. Like I said, breaking, Aláàfin Ọ̀yọ́ declares chieftaincy title given to Brazilian Iyemọja worshipper null and void. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí kọ́mẹ̀ntì àwọn èèyàn. Kẹ́wúrú àwọn èèyàn ta ni o. Eléyìí ó ní the title. I know about the Yoruba monarchs and their superiority. If the title was given by Ooni of Ife, then Aláàfin Ọ̀yọ́ has nothing to do about it because Ooni na their senior. Eléyìí by the provisions of the relevant laws of Oyo State, does the Aláàfin have powers outside Oyo State? Mumbo, the demand aware that is only Aláàfin of Oyo and not Yoruba land. Eléyìí, hope it's not what I'm thinking. It seems like an easy buy chieftaincy title. Maybe the woman have defaulted for August payment. Eléyìí, this king don't start him comedy again. Been a while. We'll all hear from you. Eléyìí, who gave the title in the first place? My question is, gbogbo àwọn tó ń béèrè unnecessary questions yìí, gbogbo àwọn tó ń comment yìí, wọ́n ti lọ sínú news gangan o. Wọ́n ò tí wo content of the news gangan. You will now agree with me wípé àwọn ọ̀dọ́ ilẹ̀ káàárọ̀ oòjíire ló yẹ kó relief wa, kí wọ́n fún arrest of mind. Àwọn ló ń fún wa ní gbódídí, àwọn ló ń fún wa ní wàhálà jù lórí social media. Because to the best of my understanding, àwọn tó ń comment yìí ọ̀mọ̀wé ni wọ́n àbí ọ̀kàwé ni wọ́n. Wọ́n wà literate. Wọ́n kàwé, wọ́n gba ilé ìwé kọjá. Àwọn ọ̀jọ̀gbọ́n ní you should never judge a book by the cover. Ngbà tá a bá pick title, problem tí ọ̀pọ̀lọpọ̀ ní ni pé wọ́n ti gbàgbé pé oníròyìn máa fi title tó dùn sí ìròyìn tán bá kọ. Bí wọn ò bá fi sí ẹ̀ ní kà á. Because majority of us are just too lazy to read. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò kì í fẹ́ kàwé. Àwọn wá fún yín ní òrìjó title tí ó sáré gbé yín lọ. But unfortunately, wọ́n fún yín ní title ẹ̀ tí ìwò ẹ̀ tí ń comment. Ẹ kọ́kọ́ wò ó. Oyè t'Aláàfin fagilé. S'Aláàfin ní agbára àti àṣẹ láti fagilé. Lo and behold, 100%, over 100%, Aláàfin Ọ̀yọ́ ní agbára àti àṣẹ láti fagilé oyè yẹn. Ló jẹ́ kí n sọ wípé ìdáhùn tí màá fi sí kọ́mẹ̀ntì mi lórí ẹ̀ ó lè jẹ́ nǹkan tó ń expect. Because lọ́kàn bó ṣe ń mọ̀, Awikonko fẹ́ bú Aláàfin. Mo fẹ́ correct impression lásán ni. Ẹ̀yin náà wo gbogbo comment tí mo ti kà yẹn. Eléyìí ni let's just call it inconclusive. What if Brazilian don't go celebrate a title for Brazil? Eléyìí ni His Royal Majesty Ooni of Ife is creating jobs for his people and collaborating with security agencies to secure his people. Eléyìí ni sickness is bad. Arrogance and pride are sickness. Eléyìí ni this man has started again. It is long that people heard of him. He wants us to hear his name again. Eléyìí, going through the comments, I cannot but reflect on the saying that first impression lasts longer. In fact, it stays forever. Most people just read the headline and concluded that Aláàfin has started his wahala again, whereas he is actually right on this one. The title is Yeye Oniyemoja of Oyo Town, not Yoruba land, which is very, very correct. Nbi tèmi náà ti ní problem pẹ̀lú àwọn ọ̀dọ́ ilẹ̀ káàárọ̀ oòjíire nù. Kó tó lè comment lórí nǹkan, ó ti ṣẹlẹ̀ sáwárí sẹ́yìn. A ṣe nǹkan tó dáa. But ẹni tí ó kọ́kọ́ comment máa jẹ́ ọ̀tá rẹ̀, ẹni tí ó fẹ́ràn, ẹni tó kórìíra rẹ̀, ẹni tó believe pé ó ti ṣẹun, tàbí ó ti ṣe èèyàn tó súnmọ́ òun. Ó máa comment nonsense. Ẹlòmíì tó dé ò ní verify, kò ní wo nǹkan tá a sọ, kò ní listen sí nǹkan tá a sọ, kò ní gbọ́ wò, kò ní ṣàyẹ̀wò ẹ̀. Òun náà support ẹ̀. Alákọ̀rí mi náà tún dé, òun náà tún support ẹ̀. Wèrè ibòmíì náà tún dé, yóò tún support ẹ̀. Akédèdèrìn ilé ibòmíì náà tún dé, yóò tún support ẹ̀. Amukun mẹ́kọ̀ọ́ agboolé kan náà tún dé, yóò tún support ẹ̀.
because gbogbo àwọn tó kọ́mẹ̀ntì sá sọ pé wọn ò kàwé ní àbí wọn lọ school kí ni tán kọ́ léèwé wà title program mi ẹlòmíì ó ti ṣépè lọ bí ilẹ̀ bí ẹni wọ́n ti máa kàn ọ́ lépè wọ́n ti máa kàn ọ́ léwọ̀n wọ́n dẹ̀ máa jọyìn ara wọn tẹ́ ẹ bá gbọ́ news yẹn ẹ̀yin gangan máa fọ́ mọ̀ ń bọ̀ eléyìí ni that is Baba Yeye the custodian of our culture and heritage eléyìí ni is Ọ̀yọ́ the custodians of Ọ̀ṣun Yemọja again. Can you see educated illiterate? Ọ̀ṣun Yemọja kọ́ ni o, ó rí lókè gàràgbàgàdàgbà o, Brazilian Yemọja, Brazilian Yemọja. Because Ọ̀ṣun nìkan kọ́ ló ní Yemọja, gbogbo odò ló ní Yemọja. Àwọn tí wọ́n dẹ̀ ń bọ odò ni wọ́n ń jẹ oyè Yemọja. Meanwhile, àwọn oníyemọja láti Ọ̀yọ́ ni wọ́n lọ Brazil tán lọ fìyàn jóyè Yemọja of Ọ̀yọ́ without the consent of the Aláàfin. It's not done anywhere. Oyè tí ọba kárì Yorùbá ní bí àjẹ́ ọba pọlọ́tà gbogbo ará Ọ̀tà ló yẹ kó mọ̀. Wọ́n sì ní bí àkọ̀sìn bá fẹ́ kọlà lẹ́yìn ó yẹ kó dénú ọmọ ẹ̀. Ọmọ àkọ̀sìn ọ̀fẹ́ mọ́nú bá bẹ́ẹ̀ mọ́. Ẹ fẹ́ lọ yàyà Brazil láti lọ mú ìyàn joyè ẹ lè fi ìyàn joyè Yemọja kẹ́ ẹ mọ́ fọ̀yọ́ kan. Aláàfin ò ní sọ nǹkan kan yẹn ń wò pé ó yẹ inú ilé yín lẹ fi jẹ́ because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ìyàn joyè tí ò wu tẹ̀tẹ̀ ń bì kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ chief wọ́n jẹ́ chief mrs abẹ́lé wọn ti fi wọ́n joyè o wọ́n sì fi lẹ́kẹ̀ sí wọn lọ́wọ́ wọ́n sì ń jẹ́ ẹ lọ náà nu. So kí ni kọ́ńtẹ́ǹtì ìròyìn ọ̀hún ẹ bá mi share program yẹn jọ. Ẹ bá mi pín. ń bọ̀ o. So now, like I said, ọmọ kóòtù òjíire bí ọ̀nà jẹ̀bi tá ń lọ pọ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire tá bá fẹ́ proof lóòótọ́ pé akàwé ọ̀mọ̀wé sì ni wá ìwé sì hàn lára wa. Alright, ẹnìkan náà láti Ọ̀yọ́ ní ẹ̀yin olórí burúkú ọmọ ìrankíran commentator ló yẹ kọ́kọ́ ó ní commentator ẹ ti sun ẹkún tó ọjọ́ mẹ́ta àbí ọ̀yá a tún ti fi ẹkún sí yín lẹ́nu ọ̀yá ẹ máa sún nìṣó Aláàfin òkín ẹgbẹ́ àwọn ọba ìlú yín èyí tí wọ́n bá bí dáa nínú àwọn ọba ìlú yín kí ó fi oyè tó ní Yorùbá nínú jẹ ẹ̀yin wèrè gbogbo míwáyé kò sí Yorùbá ń bẹ̀ ọ̀fọ̀yọ́ ni ọ̀yá ẹja lọ nínú ìròyìn pápápá kí n lè tètè kú òǹbí breaking Aláàfin Ọ̀yọ́ declares chieftaincy title given. To Brazilian Yemọja worshipper null and void àná ló jáde August 26. So àná yẹn náà mo ti ní lọ́kàn láti sọ̀rọ̀ nípa ẹ̀ but unfortunately n kò sí nílé látàárọ̀. So Ferreira was on August 23, 2026 bestowed with the title, and I quote, Yeye Atayese Oniyemọja of Ọ̀yọ́ land. Sálàfin láṣẹ àbálàfin ò láṣẹ. Yeye Atayese Oniyemọja of Ọ̀yọ́ land. Kò sólórí méjì lọ́yọ̀ọ́, Aláàfin ní ń bẹ lọ́yọ̀ọ́. According to our subsequent social media post, the Aláàfin of Ọ̀yọ́ Babimbola Akeem Owade I has declared invalid a traditional title bestowed on Brazilian national Paola Almeida Ferreira by Yemọja worshippers in Ọ̀yọ́.
àwọn tó fi joyè àwọn ará Ọ̀yọ́ ni lóòótọ́ ṣùgbọ́n Aláàfin ò mọ̀ nípa rẹ̀ palace ò mọ̀ nípa rẹ̀. ọ̀nà méjì ló pín sí bẹ́ẹ̀ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ bá délẹ̀. So alright, Yemoja worshippers in Ọ̀yọ́ saying the conferment was made without the permission of the palace, which is very correct. Ferreira was on August 23rd bestowed with the title Yeye Ataishoni Yemoja of Ọ̀yọ́ land, according to a subsequent social media post. However, in a public statement dated August 26 and signed by the Aláàfin, the monarch said the title was not valid under the native laws, customs, and chieftaincy traditions of Ọ̀yọ́ land. The statement titled, and I quote, title Yeye Ataishoni Yemoja of Ọ̀yọ́ land was issued from the Aláàfin's palace under reference number AL1/volume 8/105. Oba Owade said traditional titles could not be conferred in Ọ̀yọ́ without the knowledge and approval of the Aláàfin. Correct. Who he described as the prescribed authority and custodian of the town's historical and cultural heritage. This statement is to certify, in exercise of the power conferred upon to me under the native law, customs, and chieftaincy tradition of Ọ̀yọ́ land, that any traditional title can be conferred without the awareness and permission of the authority of the Aláàfin in Ọ̀yọ́ community and its environs. Ọmọ ẹran wo ló wá ní Aláàfin ò lẹ́tọ̀ọ́ láti parú àṣẹ bẹ́ẹ̀, the monarch said. He subsequently declared the title given to Ferreira officially invalid. And I quote, therefore, the Aláàfin of Ọ̀yọ́, the custodian of the historical and cultural heritage in Ọ̀yọ́, as the prescribed authority, hereby informs that the title Yeye Ataishoni Yemoja of Ọ̀yọ́ land bestowed on the 23rd August 2023 to Paula Almeida Ferreira, Brazilian citizen, is officially invalid, Oba Owade stated. Ferreira celebrated the conferment of the title in the Facebook post on August 24, describing it as a position carrying responsibility and a connection to the sacred. And I quote, there are titles that are responsibilities, recognition, and commitment to the sacred, she wrote. She described Ataishoni Yemoja as a priestly title associated with the Yemoja court and said it was linked to the strength, protection, and transformative power of the deity. According to Ferreira, Yemoja represents, and I quote, a source of life, motherhood, acceptance, depth, and strength. Our waters nourish, protect, and renew. Explaining the significance she attached to the title, Ferreira wrote, and I quote, therefore, carrying the title Ataishoni Yemoja represents being linked to a greater mission to transform, care for, guide, and contribute to people's lives, finding paths of balance, prosperity, and renewal through the strength of Yemoja. She further described the title as one that carries a responsibility to Yemoja and to devotee seeking positive transformation, and I quote, Ataishoni Yemoja, one who carries a responsibility before Yemoja and before those who seek, though a strength, a better life. Ferreira concluded a post with a prayer for devotees of Yemoja, and I quote, may the waters of Yemoja continue to open paths, bring transformation, and strengthen all those who walk under the protection. Àṣẹ, she wrote. Now, kìí ṣe tí ó yẹ ká gbà lọ títí, ọ̀nà méjì ni mo ló pín sí. Àkọ́kọ́, oyè yẹn sì lè padà stand lọ́nà wo. Madam Yemoja hun yóò kọ lẹ́tà sọ́yọ́ sọ́dọ̀ Aláàfin, wọ́n apologize. Wọ́n wá ṣe normal thing, normal procedure tó yẹ kí wọ́n go through. Àwọn tí wọ́n lọ fi joyè, wọ́n kọ́kọ́ lọ apologize forúnkún wọn gbolẹ̀ láàfin Aláàfin láti bẹ̀bẹ̀ fún àṣìṣe tí wọ́n ṣe.
ìbá ti dùn ká ní wọn ò fi orúkọ Ọ̀yọ́ sí kí wọ́n lọ jẹ́jẹ́ wọn wọ́n sọ pé afẹ́ jẹ yèyé Yemọja o kìnìún kan àgbáyé o because lo and behold ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn olúwo kìnìún kan àgbáyé kẹ́ni ọba Ògbóni of worldwide ọba Ògbóni àgbáyé ọba Ògbóni aborigine ọba Ògbóni kìnìún kan kò sẹ́ni tó mú wọn sí ẹlòmíì ò tún kọ́ sí plate number ọba Ògbóni ìgbà tó o bá sọ wípé ọba Ògbóni ti Ilé-Ifẹ̀ làwọn Ilé-Ifẹ̀ ó tó question ẹ̀ pé tá ń fi ọ jẹ́ o ńbo ló ti jẹ́ o àwọn Ògbóni ti fi ọ wá sọ pé tó àárí láàrin wa rí o àwa sì kọ́ la fi ọ jẹ́ o bó o bá dárúkọ Yemọja Ọ̀yọ́ dandan ni kí ọlọ́yọ̀ ó béèrè lọ́wọ́ ẹ̀ bó ló ṣe jẹ́ tẹ bá fi jẹ oyè Yemọja lásán ará Brazil ò kúkú mọ nǹkan kan atáyé ṣe oníyemọja kẹ́ fi jẹ atáyé ṣe oníyemọja lásán ó ti tán ẹ ti mọ́yè jẹ́ ń tẹ́nu gbogbo owó tẹ bá gbà ń bẹ̀ torí mo mọ̀ pé wọ́n ìfòye lọ máa bèṣe possibly woman yẹn ló máa sponsor travelling yẹn lọ ẹ̀yin náà lọ mọ̀lú ni ẹ̀ sì tún gba nǹkan àpò kẹ́ tó kú ń bẹ̀ eléyìí ń certain àwọn tó lọ ò lè lọ lọ́wọ́ òfo wọn ò sì lè bọ̀ lọ́wọ́ òfo àwọn náà ti àdìmọ́ CV wọn a ti lọ Brazil o àwa náà ti dé Brazil rí o àkọ́kọ́ nu ẹlẹ́ẹ̀kejì bá tó ń bọ̀ wọ́n tó gba nǹkan àpò yóò tún lọ́ọ̀jì wọn sí hòtẹ́ẹ̀lì gidi wọ́n tún jẹun dáadáa ṣùgbọ́n gbà tẹ ẹ̀rọ gbogbo ẹ̀mí tí pálásì ọ̀mọ́ ń pa ẹ̀ àwọn èèyàn kan ń bẹ tí wọ́n máa ń fi pálásì ta ọjà wọ́n máa ń fi pálásì pawó wọ́n mọ̀ bọ́n ṣe ń rìn yes kódà Aláàfin lè mọ̀ nǹkan kan pa ẹ̀ èèyàn tó súnmọ́ Aláàfin ni wọ́n sọ fún gbogbo àwọn bàbá wa yìí wọ́n ní àwọn ibi tí wọ́n ti máa ń fi àyè àwọn nǹkan kan sílẹ̀ fáwọn tí ń bẹ láyìíká wọn tí wọ́n bìlì pé bẹ́ẹ̀ náà làwọn náà ó ti jẹun yes reality ni mo ń sọ fún ẹ lọ sọ́dọ̀ àwọn kábíyèsí káàkiri ń bá wa súnmọ́ àwọn ọba tó pọ̀ àwọn èèyàn kankan ń bẹ tó súnmọ́ wọn tó jẹ́ pé wọ́n láǹfààní láti máa lo àwọn opportunity kan irú ẹni bẹ́ẹ̀ lẹ́sùn mọ́ irú onítọ̀ ni ó sọ fún kábíyèsí àwọn kan tiẹ̀ láwọn fẹ́ joyè kinní kan ní Brazil wọn á ní kámọ̀ wulẹ̀ yọ ilẹ̀ nu kámọ̀ wulẹ̀ dáin láàmú nítorí ẹ̀ mo sọ pé káwọn ṣe ní tán bá fẹ́ ṣe nígbà yẹn ṣe pé onítọ̀ fẹ́ bá a jókòó sáàfin bíi kábíyèsí lè rẹ́rìn gan kábíyèsí sọ pé wàhálà àwọn èèyàn yìí sáàpọ̀ ok wọ́n fi ń gbé orúkọ Ọ̀yọ́ ga ni wọ́n fi ń gbé àṣà wa ga náà ni kò sí problem mo ti gbọ́ kò jù bá ń lọ ṣùgbọ́n káwá boycott palace káwá lọ fìyàn joyè eléyìí kù díẹ̀ káàtó àkàndá ọ̀rọ̀ Awikonko mo ti ní mọ́kàn wá ok now ìlà kejì òun náà ni pé kí palace ó tó jáde palace lè ránṣẹ́ sí àwọn èèyàn yẹn kí palace ó tó issue statement ni o wọ́n lè ránṣẹ́ sòfà tó jẹ́ pé Ọ̀yọ́ náà wọ́n ti lọ àìsòsà lódò kí làbẹ̀làbẹ̀ ọmọ mọ̀ ọ̀rọ̀ tó bá sì ṣẹlẹ̀ lódò bí ọba sakàn yọ ṣẹjà kò sóun Yemọja tí ń bẹ lọ́yọ̀ọ́ tí palace ò ní mọ̀ nípa ẹ̀ tán ní mọ̀ wọ́n lè ránṣẹ́ sí wọn bó lẹ ṣe ń bo kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ wàrú ọwọ́ kí ló tẹ́ lọ fi hàn joyè ní Brazil tẹ́ ẹ̀ sọ fún mi wọ́n dẹ̀ máa rò pé mo mọ̀ nípa ẹ̀ ṣe fẹ́ borúkọ mi jẹ́ ni ṣe fẹ́ bàlújẹ́ mọ́ mi lórí ni ṣe fẹ́ ṣe kinní kan àwọn ni ọ̀wọ́ ara bàbá kábíyèsí ọmọdé ìmórí jẹ kọ́mọ́ra lọ́wọ́ kí ni ká ṣe kí ni tá a lè ṣe so ọ̀dà á ṣe báyìí á ṣe báyìí á ṣe báyìí eléyìí náà gẹ́gẹ́ bàbá sọmọ èmi bá wò ó pé ní pàtì ti Aláàfin kábíyèsí lè pè wọ́n láti bá wọn sọ̀rọ̀ àbí ńgbà tí àtẹ̀jáde ti jáde àwọn náà lè lọ bá kábíyèsí láti amend because kò ní dàbí disgrace fún arábìnrin tí wọ́n fi joyè because àjèjì lóhùn àkọ́kọ́ nìyẹn àti pàápàá innocent ni òun kọ́ ni ó béèrè oyè lọ́wọ́ wọn àwọn ni wọ́n ò foyè lọ́ kò sí ní tọ́ka ara Brazil pẹ̀lú oyè kan ṣùgbọ́n gbà tán bá ti fi lọ́ tán dẹ̀ ṣàlàyé ẹ̀ fún prestige ti ń bẹ́ẹ̀ lónà ó gbé yẹ̀wò pé ó dẹ̀ dá o tán máa celebrate ẹ̀ tí gbogbo ayé máa rí tọ́tún máa wò tó sì máa wò ó so kó má dàbí disgrace fún and again tẹ́ bá wò dáadáa ó ti announce ẹ̀ lórí social media ó ti polówó ẹ̀ ó ti celebrate ẹ̀ wọ́n celebrate ẹ̀ gidi ní Brazil káwá sọ wípé oyè yẹn ò stand mọ́ yóò dàbí ìrẹ̀wẹ̀sì ọkàn ìbàlọ́kàn jẹ́ ìbànínú jẹ́ and kò ní encourage ẹ̀ lọ́la bá wò pé from palace to àwọn ẹgbẹ́ oníyemọja Ọ̀yọ́ to Madam Ferreira wọ́n lè adjust kábíyèsí ò gbọ́dọ̀ bínú délẹ̀ kábíyèsí ò gbọ́dọ̀ bínú tán àgbà máa ń gbà ní àgbà máa ń rínú kọ́rọ̀ sí so that is it
kọ́lọ̀ nínú àánú ẹ̀kọ́ ṣàánú gbogbo wa. Àkàndá ọ̀rọ̀ Awikonko mo ti ní kì í ṣe pé mo wá lo àmì fàágùn lórí ọ̀rọ̀ ti ògògó ọmọ ògògó because oríṣiríṣi àwọn èèyàn ń mẹ́sẹ̀jì mi wọ́n lọ́mọ ògògó kan bímọ wọ́n lọ́mọ ògògó kan bímọ wọ́n lọ́mọ ògògó kan bímọ ẹjá lọ wábi jókòó sí gbogbo àwa tá a dáhùn wà lórí social media tá a kàn máa gbé fake news àwọn ìròyìn àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn tí ò jẹ́ new a kàn máa pín káàkiri wọ́n lẹ́ni ẹlẹ́ni ti ya picture látọdún méjì sẹ́yìn ńgbà tó bímọ ìyẹn la wá ń gbé káàkiri nísìnyí ẹlòmíì tún kọ bàbá tún dé bàbá lè yín ìwo ló tún dé èyí ló wábi jókòó táìmù táwọn èèyàn yìí wà nínú ọ̀fọ̀ lélẹ́yìí kì í ṣe táìmù táwọn á wú nǹkan àwàdà jáde níbi tẹ́lẹ́kùn ti ń sunkún ẹ mọ̀ kọ̀ wá kọ̀ kàn mí ẹ mọ̀ ṣe ní ṣe wípé n tó dé bá wọn nìyẹn kò rí bẹ́ẹ̀ o ẹni tó kú yìí ṣàgbàlagbà kò sí bó ti wù kó gògó dàgbà tó sòfà tó láwọn ọmọ tó láwọn ìyàwó bẹ́ẹ̀ yẹn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tínú wọn máa dùn sanwó àsọ pé ó ti lọ náà nu wọ́n dẹ̀ a máa tètè mọ́kàn kúrò ńbẹ̀ ọgbẹ́ wà lára àwọn èèyàn kan ẹ má jẹ́ àfi gígùn ọgbẹ́ wọn sọ àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ whatever tó bá fẹ́ bá wọn share lórí social media yẹ̀wò dáadáa náà o so ẹ̀yin màmá wa bàbá wa tẹ́ wà labroad ẹ má take nǹkan easy gbogbo nǹkan kọ́ lẹ́ máa gbàgbọ́ àwọn gbogbo nǹkan dẹ̀ kọ́ lẹ́ máa kàrámọ̀ mọ́mì mi kan pè mí bóyá UK bóyá America bóyá jẹta àbí no ó kọ̀ láti ògògó máa jáde láyé wọ́n sàn pè mí mi píkẹ́ wọ́n send message mi wò ó nígbà tó wá dọjọ́ kejì wọ́n tún wá pè mí wọ́n ní à kí ni mọ́mì yìí fẹ́ sọ mo dẹ̀ happy call wọn náà bá ní à kí n táwọn fẹ́ pè mí sí lánàá tẹ́lẹ̀ ìgbà táwọn wo social media nísìnyí àwọn rí i pé Alhaji Taiwo Hassan wọ́n ti padà kú pé ká ní kó tó kú ká la bá rí èèyàn gbé wọn wá sí chọ́ọ̀chì pásítọ̀ kan ni I was like pásítọ̀ wo pásítọ̀ yẹn wá jọ́lọ́ ni ṣé pásítọ̀ yẹn gangan ló ní kú ni wọ́n ní kò ní kú láéláé kò lè kú kíní yẹn ò lè pa àìmọye àwọn ní kíní tó àwọn tí ràrùn tó jù bẹ́ẹ̀ lọ ṣe pásítọ̀ yẹn máa wọ́ọ̀ṣì ìdànù ni ó máa ṣe kíní kan ẹ má jẹ́ kí kíní ọ̀hún kí pásítọ̀ ọ̀hún o kò ní lè orí wọ́ọ̀ṣì fúnra lára ẹ tiẹ̀ gangan o so ẹ má jẹ́ àwọn take gbogbo nǹkan serious gbogbo àwọn tí now wọ́n jẹ́ kó yé wa nísìnyí pé ara ọ̀pẹ̀bẹ́ náà yá wọ́n jẹ́ ó yé wa nísìnyí pé ara ẹlẹ́ṣọ̀ náà yá gbogbo àwọn alágbò sọnù tí wọ́n ń kágbó káàkiri wọ́n ń gbé láàrin ọ̀sẹ̀ kan láàrin oṣù kan ní tí ń ṣògògó máa lọ ọ̀pẹ̀bẹ́ ló wà nílẹ̀ yìí o ẹlẹ́ṣọ̀ ló wà nílẹ̀ yìí o nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n ẹ̀rì bá wa tọ́jú wọn ńgbà tẹ́ ẹ̀rí pé nìkan kan pariwo pé òun ó fún wọn lówó òun ràn wọ́n lọ́wọ́ ẹ ti rógògó gẹ́gẹ́ bíi pé ṣebí yáàyì ni olóṣèlú ni owó ti dé lẹ́nu ẹjá náà lọ gbà pín wá ń bẹ̀ Ọlọ́run ṣàánú kálukú yín Ọlọ́run ṣàánú gbogbo yín ẹ mọ́ àwọn tí ò tí tó sì wà láyé ẹjá gbìyànjú àti dù wọ́n ti ya fọ́tò tí ó ṣe ẹlẹ́ṣọ̀ọ́ wọ́n ní jẹjẹrẹ ni àwọn ọ̀jọ̀ ó yẹ kí n treat ẹ̀ ó yẹ kí n treat ẹ̀ dáadáa wọ́n ní àwọn kan sọ pé cancer of the skin ni so now tẹ́ bá wo picture bàbá ẹ máa rí pé bàbá sick gan Kúnlé Afọ́d náà lọ sọ́dọ̀ ọ̀pẹ̀bẹ́ ẹ máa rí pé ọ̀pẹ̀bẹ́ sick ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ni wọ́n wà nínú àìsàn lórúkọ bàbá yìí o Dasọfúnjó bàbá Musiliu Dasọfúnjó mo rí wọn ní sáìdì sápẹtẹ ní sáìdì apẹtẹ òun àánú wọn dẹ̀ ṣe mí wọ́n kọjá wájú mọ́tò mi nínú dọ̀pù ni mo wá ògbé bàbá ilé lẹ́yìn àwọn náà ti ń dàgbà gbogbo àwọn bàbá yìí ni wọ́n ní èdè ìtọ́jú kò dìgbà tán bá tó síìkì ká tó máa fi fóònù wá wọn káàkiri máa ṣe interview fún wọn káàkiri ní ìsìn wọn wà láyé wọn ò jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n ṣe yìí àwọn ló ṣe wàhálà tíátà àwọn kan ló ń jẹ ọ̀rọ̀ tíátà yẹn lónìí lóòótọ́ àwọn tó ń jẹ ọ̀rọ̀ tíátà kọ́ ló kó báwọn èèyàn kọ̀ọ̀kan no ṣùgbọ́n nídìí àwọn láwọn ìdí iṣẹ́ kan bọ́lọ́n bá ti gbà fún ọ́n bẹ̀ tó ti mọ̀ pé oore ọ̀fẹ́ lórí gbà ń bẹ̀ àwọn kan ló jìyà kínní yìí bàbá rántí wọn náà kò bá dìjọ gbogbo àlà ń lọ síbi ìgbà tán sọ pé wọ́n pe àdúrà fún Alhaji Taiwo Hassan Ògògó majority èèyàn lọ síbẹ̀ ńgbà tó Ògògó sì kì èèyàn mélòó lọ kí ńgbà tó Ògògó sì kì èèyàn mélòó ló pè ló kí pé bàbá báwo lára yín ṣe rí nǹkan kan kì í ṣe bẹ́ẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ní tó bá jẹ́ pé bá ṣe ń péjọ sìnkú làbá ń péjọ tọ́jú aláìsàn ni aláìsàn ò ní kú ẹwèrò rẹpẹtẹ ń bi ìsìnkú èèyàn mélòó lọ ńgbà tí ń ṣàìsàn èèyàn mélòó ló kí àǹgbà tí ń ṣàìsàn gbogbo àwọn bàbá yìí náà tá a dárúkọ yìí
ẹ̀yin tó bá yẹ kẹ́ bá wa kàn sí wọn ẹ bá gbìyànjú láti kàn sí wọn àánú Ọlọ́run ní fi wá sílẹ̀ o Ọlọ́run ní jẹ́ ká kú láì tọ́jọ́ ìṣẹ́ máa ń yára pààyàn ju àrùn ìbálòpọ̀ lọ o ìṣẹ́ máa ń yára pààyàn ju àrùn ìbálòpọ̀ lọ majority àwọn bàbá iṣẹ́ wọn jẹ́ ọ̀rọ̀ nídìí iṣẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín máa pè wọ́n ẹ̀fọn lówó táṣẹ́rẹ́ ẹ̀dáde ẹgbà owó mọ́tò ni sówó mọ́tò lásán làwọn wá gbà láyé sówó mọ́tò lásán wá gbà láyé ẹ̀yin ó béèrè millions ẹ sanwó gidi fáwọn bàbá yìí náà gbà tán wà láyé kàkà kẹ́ ẹ pè wọ́n ṣeré tó dáa tó jẹ́ pé àwọn ni wọ́n fìtì bàbá ẹ lọ́ máa kun ọmọdé ẹ lọ́ máa kúnlẹ̀ fún ní àgbọ̀n kó lè nírun funfun kó lè háàtì bàbá ẹ máa kún ní nǹkan bíi ẹ máa kún dúdú kó lè jọ bàbá àwọn bàbá yẹn dẹ̀ wà ń bẹ̀ tán lè háàtì dáadáa tán mojú iṣẹ́ yìí dáadáa ṣùgbọ́n torí pé ẹ fẹ́ fún wọn lówó àwọn tẹ́ kì mọ́lẹ̀ tẹ́ Ọlọ́run ṣàánú gbogbo wa gbogbo àwọn bàbá yìí ni wọ́n ní gbogbo bàbá wa ń dé náà wà ń bẹ̀ ọpẹ́lọpẹ́ ìrànlọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan bàbá jere náà wà ń bẹ̀ so wòlíì Rúbẹ̀n Àìkọrẹ ó dà nípa àwọn náà fún bàbá jere mọ́tò ń jò ní bàbá yẹn bọ́n ṣe pẹ́ tó ń di tíátà so Ọlọ́run ṣàánú gbogbo wa o ìkẹ́ àtìgẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o ààbò tó dájú tó gbòòrò yóò wà lórí wa àti ìdílé wa àní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ́ mo máa ń sọ kínní kan àwọn Òkòcha ní àwọn Òkòcha ò tiẹ̀ tún wá rówó tààrò pọ́n rówó ń jò ní àwọn Daniel Amokachi nǹkan àṣewọ̀n ò rówó àwọn Òsímẹ̀ àwọn eléyìí ní ń pawó nìsín nígbà tá a sọ pé àwọn Òkòcha ò rówó pọ̀ láwàá sọ àwọn Ṣẹ́gun Ọdẹ́gbàmí èèlò wọn rí láyé tọ̀dọ̀ wọn so meanwhile àwọn ni wọ́n wà nínú àwọn bẹ̀rẹ̀ òkìkí gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan ló láwọn pioneer bó la ṣe ń rí sáwọn pioneer yẹn meanwhile iṣẹ́ tí èèyàn bá ti ń dàgbà ń bẹ̀ yẹn máa ń dàjẹ́ bẹ̀ ni àwọn tó ń pè ní pioneer yìí wọ́n ti dàjẹ́ sí di iṣẹ́ yẹn ẹ lè write experience wọn off so we still need them we always need them n tó máa ń bí mi nínú jù ni pé majority àwọn èèyàn máa ń rí pé wọ́n máa ń rò pé táwọn èèyàn bá ti dàgbà ikú dẹ̀ ló tún kù ká máa retí lọ́dọ̀ wọn kò rí bẹ́ẹ̀ o kò sẹ́ni tí ó yẹ kó gbáyé ìwọ fẹ́ dàgbà kó darúgbó àwọn èèyàn kan wá dàgbà nídìí iṣẹ́ tó yàn láàyò ó wá ń fọkàn sí pé kàn kú náà ni ìgbà wo náà fi kú wọn wá máa kú ẹ máa sọ káàkiri ẹ fẹ́ ṣòfò ni o Ọlọ́run ṣàánú gbogbo ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko television ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ wá ní nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ ṣẹ́jà sọ lórí WhatsApp +2349048519362 +2349048519362 èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọ́mi o orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mímímí ajú wa ṣe o ó dàárọ̀ òrùn ayọ̀ lásùn àní tójú ọ̀ndọ́júkú I love you all bye gàrí o.